الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الفلاح قد قامت الصلاة قد قامت الصلاة الله أكبر الله أكبر لا إله إلا Mọ̀lánà Sheikh Ibrahim Niass wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí pé wípé èèyàn àrísìkèrè ọ̀nà méjì ni ìkan bẹ tó yẹ pé yóò dìde bí tó wà yóò wá bọ̀ bí tó wà ní ìkan dẹ̀ bẹ wà láì bọ̀ bá lọ bá kò ní tì ọ́ lọ́wọ́ ìwọ ló dìde ló ń dààmú lọ́wọ́ bá mi tó bá wà ṣùgbọ́n ṣé wá rí àrísìkì tòní kò dá wà láàmú o ó dìde kúrò bí tó wà ó dẹ̀ wá bá wa láàyè láì pátá wà wọ́n lù. gbogbo àwọn tí wọ́n wà níbílẹ̀ ní wọ́n jẹ́ àwọn bàbá wa alápọ̀nlé jùlọ láti Madinatu Kaolack tí wọ́n jẹ́ àwọn ọmọ àtàwọn àrọ́mọdọ́mọ Maulana Sheikh Ibrahim Niass radiyallahu ta'ala anhu wíwá tí wọ́n wá síbílẹ̀ ní pọ́ ni wọ́n wá ṣe àdíkìrí tó jẹ́ ti general one a lè pé ti Nàìjíríà bí ká pé general gbogbo ayé náà ni rárá Nàìjíríà nìkan kọ́ ni wọ́n wà níbí àwọn èèyàn tẹ̀lé àwọn ṣe wá láti Morocco ni látàwọn ìlú míì káàkiri ayé náà ni gbogbo àwọn kúlọ̀fà ní Nàìjíríà ń bí náà sì náà ni wọ́n pèsè sí ibí láti wá ṣe hailala àdíkìrì ìjọ Jímọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa wá láṣẹ àyà tó fi ní ká kírun Jímọ̀ tí ń bá lọ náà lónìí tá a bá tún rìn tá a bá kírun tán ká fọ́n ká sórí ilẹ̀ wá jẹun mu lọ tá a wáyé tán ká tún padà wá ṣe àdíkìrì so àdíkìrì yẹn náà la wá ṣe lédè tó jẹ́ ti gbogbogbò so ibi tá a fi pẹ́ síbi yìí. La ilaha illallah, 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 la ilaha illallah. Ohun tí ó gbọ́ wa wá òun nìkan nínú àwọn ètò Ansarudeen Tijaniya eléyìí tá à ń ṣe mọ́lódé ànábì wa Muhammad eléyìí tó já sí pé díkìrì Jímọ̀ ti Maulud là ń ṣe lọ́dọ̀ bàbá wa Sheikh Muhammad Al-Awwal tí wọ́n jẹ́ nìkan nínú àwọn ádìmí àgbà Maulana Sheikh Alhaji Ibrahim Maulana Sheikh Alhaji Ibrahim wọ́n ní aleikum bi abdillah lil abdi wasiqo fanaju yunawi dhikri naju shiqoi وإن قلت ألزل ولد ناجو محمد أقول نعم ولدي لنيل الصفاي وما الولد إلا ذكر لله ودو نصلي على المقتار خير وراي Sheikh Alhaji Ibrahim wọ́n ní ká gba òkú Ọlọ́run mú òkú Ànábì wa Muhammad mú ká dẹ̀ gba òkú àwọn ẹni Ọlọ́run mú ẹni tó bá ń ṣe àdékèrè yóò rí wòsàn yóò rí gbàlà torí ẹ̀ la ṣe wá jókòó láti lè rí wòsàn àti gbàlà látara àdékèrè Ọlọ́run jẹ́ kí gbogbo wa ká rí wòsàn Ọlọ́run jẹ́ rí gbàlà wala la ilaha illallah wala Muhammad rasulullah sallallahu alaihi wasallam la ilaha illallah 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 la ilaha illallah. وبعد فإن جئنا اليوم لنصلي هنا في مسجد محمد الأول
هذا المكان وهذا الجامع الذي الحمد لله صلى فيه مولانا الشيخ إبراهيم رضي الله تعالى عنه. نجتمع مع الأحباب هنا في هذا المولد السنوي لأنصار الدين في مجموعة قادمة من مدينة الشيخ رضي الله تعالى عنه يقودهم مولانا الشيخ محمد الأمين أطال الله بقاءه. فجئنا هنا في هذه الزاوية المباركة لنحتفل معا جميعا بهذه الذكرى المباركة التي تحل هذا العام إن شاء الله في ربوع نيجيريا وفي ليغوس بصفة خاصة. وحاضرون معنا الحمد لله من أبناء الشيخ رضي الله تعالى عنه وجميع المقدمين والخلفاء احتفالا بهذه الذكرى. نسأل الله سبحانه وتعالى أن يعيده علينا وعليكم بالمن والبركات. والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Kárántì Ọlọ́run ni wọ́n ń pè lázìkìrì, ṣùgbọ́n ayé wa tá ń lò lẹ́ni yìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n kà àwọn alázìkìrì káwọn tí ń ṣèranù. Kódà àti ẹ̀gbọ́ ọkùnrin kan lórí kíní lòun jáde lọ pé àwọn èèyàn wá péjọ wọ́n wá pé gbìdìkòtó wọ́n máa ṣe láìláìláìlá òṣì lẹ́ ń ṣe nígbà tẹ́ni tí ń ṣàzìkìrì dárúkọ Ọlọ́run bá ń ṣòṣì kí láàpẹ́ wọ́n ń ṣe. Bàbá rẹ̀ nìkan tó pẹ̀rẹ̀ láàfáà tó wá ní ká jókòó ká máa dárúkọ Ọlọ́run pé ìranù ni a sọ fún un gan pé òun gan lọ̀gá oníranù. الحمد لله كل عام نحضره معهم. نسأل الله تبارك وتعالى أن يوفقنا لما يحب ويرضى، أن يكون هذا المولد إن شاء الله خالصا لوجهه الكريم، وأن يكون أصحاب الشيخ في جميع العالم فرحين بهذا ومطمئنين، وأن يبارك في نيجيريا وأهل نيجيريا، وأن تكون دولة مستقرة مطمئنة آمنة بجاه سيد الوجود صلى الله عليه وسلم بجاه الشيخ أحمد جاني. وندعو الله في هذا الجامع لأخوتنا في فلسطين وأهل غزة خصوصا أن ينصرهم الله نصرا عزيزا، وأن يخذل الصهيونيين الإسرائيليين الكفرة الفجرة بجاه المصطفى صلى الله عليه وسلم. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله العظيم وبحمده بكرة وأصيلا. وكأنما المناسبة هو والمدينة ما زالت هي والمصطفى ما زال هو وذكر الله ما زال يجلي. فماذا أتى بإنسان أن يقول شيخ جمع الله فيه كما قال له الشاعر لبست حقا أي تلبيسي أشيخ تربية أم شيخ تدريسي أنت الذي بكلا الوصفين متصف لله ضرك يا عدو إبليسي. فنحمد الله تعالى على هذا اليوم المبارك ونحن في هذه الزاوية ونتذكر غدا نتذكر واقفون على نفس الخطى كما قال الشيخ إبراهيم إذا سار خير الناس سرت وراءه وإن حل يوم فالمسير بعيد. الحمد لله نهنئكم وندعو الله لكم بالتوفيق والنجاح إنه على ذلك قدير وبالإجابة جدير ونشكركم ونبلغ تحايا ودعاء خليفة خادم الأمة في كولخ وجميع إخوته وهم معكم بالدعاء. ربنا يحقق لكم جميع المرادات وكل عام وأنتم بخير والسلام عليكم. uwa lallai mun yi farin ciki da irin yanayin yadda Allah ya kawo mu wannan maulidi mai tarin albarka mai daraja ta daya da kuma muka kasance a cikin mu a matsayina na sarkin Hausawa Amuwa Odofi Kuje Oriade Lagos State LCD. Sunana Alhaji Suleiman Rabiu. Mun yi farin ciki kuma muna yi wa baƙi barka da zuwa
wannan taro mai albarka. Muna fatan a yi taro lafiya, a gama lafiya. Allah ya sanya dukkanin albarka. Allah ya tabbatar da alkhairi a cikin wannan ƙasa Najeriya. Allah ya tabbatar da dukkanin alkhairi a cikin wannan ƙasa ta Lagos State. Muna godiya da 'yan uwa, kuma muna godiya da kulawa, muna godiya da jikokin shehi, muna godiya da jikokin shehu, muna godiya da 'ya'yan shehu. Allah ba mu albarkacinsu, Allah ba mu albarkacin manyan da muke da su a cikin wannan ƙasa, da manyan shehu ne da muka tara a wannan guri. جماعة السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أنا مسرور جدا بهذا اللقاء في هذه الزاوية المباركة، زاوية محمد الأول رحمه الله. اجتمعنا وقرأنا الوظيفة والذكر وقرأنا الهيللة الكبرى، كل ذلك تعبدا لله رب العالمين وشكرا على نعمه وآلائه. من gode wa Allah mun taro anan domin maulidin manzon Allah sallallahu alaihi wasallam da muka taro a inuwar jam'iyyar Ansaruddin At-Tijaniya za mu gabatar gobe. Muka ce to mu zo nan mai zikirin juma'a da wazifa, mai hailala, mai magariba, mai isha, mai addu'a ga wannan ƙasa Najeriya. Allah ya haɗa kawunan mu, kuma mun yi addu'a fitinu da suke faruwa a arewacin Najeriya duka Allah ya kashe mana wayannan fitinu, kuma halifofinmu duka wanda da wayanda suke mara musu baya akan ƙoƙarin da suke ganin an haɗa kan al'ummar Annabi sallallahu alaihi wasallam, an maida da su zuwa kan turbar Annabi sallallahu alaihi wasallam. Duk yunkurin da muke yi na muga cewa an dawo da musulmai kan karantarwar Annabi sallallahu alaihi wasallam, muna fata Allah ya ba mu taimako da nasara akan wannan yunkuri, mu koma musulunci ya zama ya yi daidai da yadda yake a zamanin manzon Allah sallallahu alaihi wasallam. Muna masu rike da shari'arsa da shiriyarsa da sunnarsa da soyayyarsa. Allah ya mana muwafiqa. ẹ má jẹ́ kázìkìrì ó kú lẹ́nu yín. bó ti mọ̀ tí Fáráò burú tó àzíkìrì ju búburú rẹ̀ lọ. bó ti fojú wọn rí tó, bó ti dààmú wọn tó, Ọlọ́run ní kí wọ́n lékè. ẹ má bẹ̀rù, ẹ má sáré bá pàdé àwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n jọ̀ta yín náà. tọ́rọ́ lọ́wọ́ yé ti kó kíyàn láyà kẹ́ni náà máa wá sá lọ fógun. bẹ́ẹ̀ bá wá dú ẹ má kàn dúró lásán. ẹ dárúkọ Ọlọ́run, ẹ dárúkọ Ọlọ́run ní kíkan tẹ́ bá ti ṣe ẹ jèrè ẹ dẹni tí ó borí. We express our sincere gratitude for this international day in the honor of the Holy Prophet sallallahu alaihi wasallam. There's nothing as good as honoring the Holy Prophet, who has shown example to the world, even years after his leaving us physically in this physical realm. The Holy Prophet has been an example to the world, has been a role model. So actually we are here to study his life critically, understand his path, and also develop some models for governments, or for families, and for society to copy from, in order to have a quality society and also to have gathering like this. This is why it's remembering that actually that the world still honor and celebrate the Holy Prophet. And it's not only to read, to study his actions and his model, but to practice his own life of compassion, of sincerity, and of hard work or dedication. And in doing that also, we are prayed for this country to have everlasting peace, and also all other parts of the world, including Senegal and other parts of the world. Alhamdulillah, we thank Allah for our gathering. May Allah bless this gathering, and may we return all back to our destination safely. بجاه رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نهنئكم جميعا على هذا المولد المبارك، وندعو الله سبحانه وتعالى أن يتقبل منا ومنكم، وأن الله سبحانه وتعالى يتقبل جميع دعواتنا بجاه رسول الله صلى الله عليه وسلم، وأن يأتي بالأمن والسلام في نيجيريا وما حولها بجاه رسول الله صلى الله عليه وسلم، بجاه مولانا الشيخ أحمد التجاني.
وبجاه صاحب الفائدة مولانا شيخ الإسلام الحاج إبراهيم نياس رضي الله تعالى عنه. نشكر جميع الإخوان لا سيما أنصار الدين، نشكرهم جميعا وندعو الله لهم جميعا بالتوفيق دائما في جميع حركاتهم وسكناتهم، وآخر دعوانا أن الحمد لله. يلا فايلين télévision bi nga xam ne ñoo ñëw fii tey di sikra ajuma bi nga xam ne mooy sikra ajuma bi ñuy def fii tey ci Lagos ci kër Cheikh Muqaddam Awal moom lañu defee fii sikra ajuma bu mag ñun délégation bi nga xam ne ñoo jógee Medina Baye te jiit li di Cheikh Mouhamadul Amin Cheikh Ibrahim Niass mooy suñu jiit moom lañu ànd ñëw fi ñu julli joon ajuma ñëw fii war a ñëw fii ci kër Muqaddam Awal Osodi war fee si kër ajuma ak mbooloo mi yëpp waaw. tí à ń ṣe òun náà ni international joint zikiri èyí tí ó jẹ́ international Maulid Nabi tí a máa ń ṣe ní Nàìjíríà. Eléyìí ni ìkẹfà èyí tí wọ́n zónù sí ilẹ̀ Yorùbá tí wọ́n ní kí ó jẹ́ Èkó ni ó máa host ẹ̀, tí ìjókòó zikiri ó jẹ́ nínú ilé bàbá wa Sheikh Muqaddim Muhammad Awal Abdullahi Ọ̀tọ̀lórin Àyìnlá. Òun náà ni à ń ṣe lénìí. Zikiri tí à ń ṣe ìtọ́lọ́wọ́n bá tọ́ka nínú Suratu Juma ni èyí tí gbogbo mùsùlùmí sì gbọdọ̀ máa ṣe nípa pé ìrántí Ọlọ́run òun náà ni ó lọ́lá jù. Kì í ṣe Tìjàníyà nìkan ló yẹ kó máa ṣe zikiri, gbogbo mùsùlùmí òun náà ni zikiri yìí ló yẹ. Ilé ní gbogbo Yorùbá ilẹ̀ gbogbo Nàìjíríà à ń ṣe àpapọ̀ kìbìrà níwájú ìtàlẹ̀ àbáwá Sheikh Islam Alhaji Muqaddam Awal tí a ń retí bàbá wa tó jẹ́ Khalifatul Am bí tọ́ka Tìjàníyà Mawlana Sheikh Ibrahim Niass ọdẹ́lá tààlà ní ọlọ́dà fún káṣọ̀ pọ̀dún láyé. Èyí tá à ń ṣe ń bí lẹ́nìí ó jẹ́ mọ́lúdì kẹfà tí wọ́n máa fi ń kó Mawlana Sheikh Ibrahim jáde ní gbogbo Nàìjíríà lápapọ̀, tí kúbúra zikiri ẹ̀ wá jẹ́ ní ààyè Mawlana Sheikh Muhammadul Awal. A sì dúpẹ́ fọ́lọ́run. Kọ́lọ́n kó gbalẹ́sẹ̀ fẹ́ ní kankan wa kó sì bọ́lá alibarika wọn náà fẹ́ Mawlana Sheikh Alhaji Ibrahim kó sì àlékún alibarika náà kárí ẹni kankan wa kó sì àlékún ìfẹ́ ànábì nínú ọkàn ẹni kankan wa. Mọ́lídì ìtọ́jẹ́ gbogbo àgbáyé ìtọ́jẹ́ ti western zone tó yẹ pé wọ́n ti gbà bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá, ìtọ́wá kan àwa Yorùbá òun náà ni wọ́n fẹ́ ṣe ní TBS lọ́la, ṣùgbọ́n dídé àwọn bàbá yẹn tó jó ní Friday wọ́n ní bí làwọn ó ti ṣe kùbùrà. Eléyìí ni tọ́wá mú wa tí ògbà náà fi wá péjọ pé káwá ṣe kùbùrà pẹ̀lú wọn láti jọlá wọn àti ọlá bàbá ńlá wọn tó yẹ pé àwọn náà ni wọ́n fi wá sí ojú ọ̀nà yìí. Àwa dúpẹ́ fún Ọlọ́run, irú pàdé báyìí ó ti wáyé sí i nígbà tí bàbá Sheikh Muhammad Awal wà láyé. Àwa gba àlejò bí ìgbà tá a pàdé bàbá Sheikh Ibrahim náà ni kò sí ìyàtọ̀. A dá ọpẹ́ fún Ọlọ́run àwọn tí wọ́n wá ń ṣètò yìí Ọlọ́run kó wa fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà. Ọlọ́run kó ṣe iléeṣẹ́ yìí ní iléeṣẹ́ tí gbogbo ayé ó mọ̀. Ọlá pé Islam náà gbé dání, Sufi náà gbé dání, wa ilal amam insha Allah. ñu ngi koy ñaanal yàlla barkeel télévision bi, yàlla yëkkati ko ba nga xam ne fi mu bëgg a àgg ci Nigeria yëpp yàlla defal ko mu ànd ak barke ànd ak xéewal ànd ak ubbeeku may leen tawfiq seen liggéey suturaal leen te musal leen. Ispa TV òdu ni wọ́n ṣe ẹ̀mọ̀ fún olóko torí àkọ́kọ́ tí wọ́n interview ṣé òkọ́ yìí olóbu Ọlọ́run ilẹ̀ amam inshallah iwájú lẹ́ mọ́ ọ lọ ẹ̀ tún gbòòrò jù báyìí lọ ọlá ṣé ò ní ọ̀dọ̀ Ọlọ́run torí iṣẹ́ Ọlọ́run tànábì lẹ́ ń fi ṣe Ọlọ́run jẹ́ ká tún gbòòrò jù báyìí lọ. bẹ́ẹ̀ bá ti dúró ti ṣe Ọlọ́run dúró tòun náà gbogbo tẹ nídìí pátá Ọlọ́run dúró ẹ̀ fún yín kò ní fẹ́lẹ́ ìdáyín láàmú ẹ máa lo òkè lọ́ọ̀kẹ́ sí ni la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.